Ọlọ́run kò ti lékè jẹ́ ṣíríyà pápẹ́kì náà jàhánà tí ó fi àwọn aláìkọrọ̀ sí ọlọ́run kò ti máa fi wà mú wọn. Olùjẹ́ bá sùn jẹ́ ẹ̀bá nínú àjọ ọ̀fẹ́ yìí nínú ọ̀sẹ̀ yìí láti fara sọ̀rọ̀ nínú àṣùpá ní Simon Green ibi wọ́n fara balẹ̀ fún ọ̀rọ̀ bí ẹ bá sọ yìí. Ká sì lọ máa ṣe ìrònú lórí rẹ̀ ká sọ di lílò. Ọlọ́wọ́ àwọn tó dára sóde ayé ọjà ọ̀nà àwọn ọ̀rọ̀ tó sọ̀kalẹ̀ kò ṣiṣẹ́ láwọn ọ̀rọ̀ sọ̀rọ̀ láàrín ìṣọ̀lá àwọn nǹkan tó lè ṣokùnfà ìnira wàhálà ìdààmú àìdẹ́sìmí àìdẹ́fọ̀kànlẹ̀ fọ́ọ̀mù ìròyìn rẹ̀ ẹ̀fà kó síwọ̀ ẹ̀. Gẹ́gẹ́ bí mo tó wà sí ọ̀rẹ́ yìí wọ́n kèdè àdọ́rọ́ àdọ́rù jà kí mo ṣàmà àwọn ìnira àwòsà tí mẹ́ńdíà ìmọ̀lẹ́ báyọ̀ kò bá yọ àlejà àlù òrìkejì àlẹ́yìnmù onínọ́lẹ́jì káàmù ẹ̀kọ́ ọlọ́run àlejà àlù ignorance àyèmà àyèmà ńkọ́rọ̀ ń fẹ́. Àbẹ̀rẹ̀ tó pàṣẹ àhárà ẹni tọkàn tọkàn ọmọ fẹ́ tí ò ṣe ó ṣe èyí tí ọmọ. Èmi náà tí ọkọ̀ bá kù yọ àwọn akúté ọ̀tà rẹ̀ ṣẹlẹ̀ òun ní ká sọ̀rọ̀ ní orí. Tí ìbá ṣe gáàsù ká lé fún gbogbo àwọn nǹkan tí ń lọ láwùjọ ní gbogbo ojú ayé pàápàá tó fẹ́ jẹ́ àtàwọn ẹ̀yẹ ní ìwà fílà bẹ́ẹ̀ ká kàn sọ àbúkà pàápàá lára ìyá fọlọ́ àfọlọ́ máa láti sọ́kọ̀ lẹ́yìn ọ̀rọ̀ tó sàpàlẹ́ fèmí àtẹ̀yìnlẹ̀ ńkọ. Nínú sọ́ọ̀tù pàkọ́rọ̀ àyàfọ̀ kàlélógún sọ́ọ̀tù pàkọ́rọ̀ àárẹ̀ yìí ká fi wọlé sí wá sí i tòtò yọ ọ̀nà àlọ́ pọ̀ lórí àkàrà àgbẹ̀mọ̀ sílẹ̀ lórí. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. Ọ̀gbọ̀dọ́ pàkùn lébi fọlọ́kọ̀kọ̀. Ẹ máa dọ́sì fún ọlọ́run ọba ní ọdá yìí. Ẹ máa dọ́sì fún ọlọ́run ọba ní ọdá yìí. Olùwẹ̀yì àti òbíyà olè jẹ́ ọdún sẹ́rẹ̀ kúránù. Bẹ̀rẹ̀ ayàn. Olùwẹ̀yì ọlọ́run àti òbíyà rẹ̀. Ìyá àjọ àdásù pàkùrọ̀ pàkùn. Ìyá àjọ àdásù tòrò ẹ máa dọ́sì fún ọba ọjà yìí àrọ́pọ̀ àrùn ọ́ ní ọ̀rọ̀ ṣètò àlùdádùn rẹ̀ ògùnmọ̀. Ọba adẹ́dà ọba tí mú ẹ̀dá ọba tí dá ní gbogbo káàkiri sáàkiri fún ọjọ́ mẹ́tẹ̀ẹ̀tì láyé rọ́pò ìtọ́ kékeré rẹ̀ ni. Ẹ máa dọ́sì fún ọ̀pọ̀ ìlú ní àná. Ọba tó dáàbò ní ìwọ òròyìn àrọ́pọ̀ wa. Ọba kọjá ni ó ní ẹ̀kọ́ sí pé ẹni tó dá jẹ́ wà láti sìn kọ́ ẹ̀ fi kọjá ní wà láti sìn. Lára wọ ọ̀rọ̀ lórí ìdájì yẹn lọ́wọ́ lè ṣe èmi ọ̀rọ̀ títí. Ẹ máa jọ sí ọba kọjá yìí òbòdíyà òun wà láti àwọn òbòdíyà. Ẹ kọjá ní ìlọ́jẹ́ lọ sí káàmà jọ sí ọ̀hún. Wọ́n lọ sí ìlẹ̀ ní kọ́ọ̀bì ẹ̀kọ́. Ọlọ́wọ́ kọjá yìí àtọ́ Ọjà bàbá àgbàdé àdáwà lè sàrà. Ọjà yàgbà àwọ̀ àlẹ́ àsàrà. Ọjà bọ̀bọ̀ ọmọ rẹ̀ dé ìkọ́ bá bẹ̀rẹ̀ lẹ̀. Òun náà ní ìjà ẹ̀sìn tí òun náà ọjà fi ṣe ìdọ̀dà àgbẹ̀yàmà. Tó tún mú òṣìṣẹ́ ayé lórúkọ lórí rẹ̀. Tó ń sẹ́kàkà kẹ́lẹ̀. À ń sọ ilé fún ìjà ẹni tó bẹ̀rẹ̀ ọ ọba tó tẹ̀lé fún ilẹ̀ ní bẹ̀rẹ̀ sẹ́ẹ́ kò fi ṣe ìpele lórí kò ṣe ìpele
Then he said, you make yourself a good morning, and I don't look at it. So I did this in the room, and I'm a linear. A job in the near day, what? Never say, boy, if I have for me, I eat. Now you are a young man, and you're for me, I eat my same money. He's going to say, oh, no, no, no. We don't have money. We don't have money. I'm not going to be here all old. I'm not going to be here all. Follow this, I will be dominating.
Is that how I do?
only in the woods to be laughed at how badly than that. That's the case of the road or the chair of the law, or Munka gave or no money, but with how badly than that. That's the wrong thing that they won't.
One may see the better design, Niger best, Naira best, Golden best, Silver best, MTN best, Low best, Diabel best, Golden chance. One chance, about it. Min amele shikon to Jesu ni arati mo de kam ka ba ni de mo olo si pe ru wa fa mo ese ti ti ja mo pe se na na ni won fa sare u ati wa to lo e ti na si ta ba ti na si ta ta su ti lo e ti o ri ka ti le e jo ba ti le so mo ni na si ki jo ti jo ko bo jo ba na ai ma ta ma ka do be yo ma so be Et ça, c'est un peu de temps. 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 Para que todos les dicen, por la vida.
Lo di, come mi ha detto che sai, è un paro
يا بني آدم قد أنزلنا عليكم لباسا
يواري زواتكم وريشا ولباس التقوى ذلك خير ذلك من آيات الله لعلكم يذكرون وَأَيُّهُمْ يُرِيدُ اللَّهُ لِيُذْهِبَ عَنْكُمُ
رجز أهل البيت ويطهركم تطهيرا. قال رحمنا في بيوتكم أيها الذين Take a
Ọlọ́run ẹ̀rọ ọkọ̀ ìyẹn ọ́ nígbà ọkọ̀ ìyẹn máa ń lé ẹ̀mọ́ láàrin.
Thank you.